Itisi. Balógun Itisi ọwọ́ yín dà. Balógun Itisi ọwọ́ yín dà. Ẹ̀yin oroki ọwọ́ yín dà. Mo kí ẹ̀yin bàbá mi. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ tó wà níjókòó. Mo kí àwọn bàbá ìmáàmù wa. Mo kí àwọn pírẹsidẹ̀ntì kan tó wà níjókòó. Obìnrin. Kò sóbìnrin. Obìnrin dé. Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátápátá. Uproot. Mozambique fẹ́yìn yìí tó. Àwọn ẹgbẹ́ APC làwọn láti wá kí yín torí ilé làwà. Mo mọ̀ pé wọ́n ní kí n béèrè wípé ṣé gbogbo yín rẹ̀ ti gba PVC yìí? Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ẹ tọ́jú ẹ̀ dáadáa o torí ìbò kù ọ̀sẹ̀ méjì. Tá a bá di ìta máa di lóṣù yìí, àtúwá di ìbò míì ní oṣù tó ń bọ̀. Ọlọ́run dá wa sí nígbà yẹn. Ẹgbẹ́ tí gbogbo wa máa dìbò fún tá a máa tẹ̀ka wá sí òun ni ẹgbẹ́ ADC. Àmì tẹ́ máa fi dá wọn mọ̀ ní ọwọ́ méjì tó ń bọ́ra wọn lọ́wọ́. Bọ̀ mí lọ́wọ́, bọ̀ lọ́wọ́. Kájọ ṣoríire. Ẹ kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kẹ́ ní wàá ṣoríire. Èrò tó ká sí bí èmi nìkan pé kó ṣoríire. Ẹni tí ó máa jẹ́ àṣẹ́bí wa, mo fẹ́ fi hàn yín o. Ó lọ sí House of Assembly ní Òkè Mọ́sàn. Àwọn nìyí, Honorable Ọláwálé Fádípẹ̀. Eléyìí ti wà ní. Eléyìí ara wa. ADC. Àwọn aṣojú wa tẹ́lẹ̀ tó kù wọ́n máa fi wọ́n hàn yìí tó bá yá. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo wa lẹ́yìn èyí yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí jáde lọ sójúlé house to house ní o. Gbogbo oníṣẹ́ tẹ́ máa lò láti fi báwọn èèyàn sọ̀rọ̀ wọ́n á fi ránṣẹ́ sí yín. Ṣùgbọ́n ká ẹ bẹ̀rẹ̀ sí bá gbogbo wọn sọ̀rọ̀ sí wípé ẹgbẹ́ bọ̀ mí lọ́wọ́ kí n bọ̀ ẹ́ lọ́wọ́. Òun ní kí gbogbo wa ká dìbò wa fún. Ní agbára Ọlọ́run, tí iṣu náà bá jiná tán, wọn ò ní fèèyàn kankan ṣàwátì.